Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program. Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ sì káàbọ̀ sórí ètò ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ ìkànnì OTV. Níbi tá a ti ń dá bí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe, bó ti jẹ́ pé ọba náà ló kúkú forí àfákùkọ ti wá o. Àkú kó lè dá tí gbogbo wa ń bá kiri, bó o lójú ọjọ́ lọ́dọ̀ yín lọ́hùn-ún, bó o lọ́jà, bó o lọ́rọ̀ ajé, ṣáájé ti gbúgbájẹ. Ṣọ́jà yín jìtà wàràwàrà torí pé tó dá mi lójú náà nípa ọmọ ẹ̀ta ní kọ́kọ́ ta o, kí gbogbo ọmọ ẹranko tó tà. Ajá filé gbogbo wa ṣẹlẹ̀. Ògúngún sọdún sọ̀bọ̀jáfò dẹ̀dẹ̀ gbogbo wa ṣùgbọ́n àwọn oníbàlá ìfọwọ́ta yé gẹ́ngẹ́ o. Tó lórí ètò tòní, ní bàbá wo tún ti dé pẹ̀lú àwọn ọ̀rọ̀ ẹ̀ gẹ́gẹ́ bí ìṣe ẹ̀. Àbáwọn nǹkan tá à ń rí tó ń bani nínú jẹ́, tó ń bani lọ́kàn jẹ́, tó ń gba omi jẹ́ kíkorò lójú àwọn èèyàn, ṣáà wá lè dákẹ́ ká má mẹ́nu barú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀. Àtúnṣe làwa wà ń bí fún. A dẹ̀ ń polówó àtúnṣe yìí lóní tantantan. Ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun, gbogbo yín náà lẹ́ ń sọ pé ẹ fẹ́ wálé. Ẹ ń fohùn ránṣẹ́, ẹ ń fìwé ṣọwọ́ wípé ẹ fẹ́ wálé ilé wùnyí wá. Àmọ́ ìròyìn wo náà lẹ́ ń padà gbọ́ nípa ilé tẹ́ ẹ lẹ́ẹ̀ fẹ́ wá. Òun náà la ṣe ń tẹnumọ́, la ṣe ń pa láriwo wípé ìpànìyàn yìí láàrin ilẹ̀ Yorùbá, láàrin ọmọ Yorùbá, táwọn Fúlàní wá ń gbowá lógun, tọ́ láwọn ò ní gbọ́, àwọn ò ní gbà, tọ́ ní bá a bá kúrú àwọn ò bá wa kúrú, tọ́ ní bá a bá ga àwọn ò bá wa ga lórí ilẹ̀ bàbá tiwa. Tó ìkòkò ní gbomi kó gbẹ̀yìn. Àwọn bàbá wa kan lẹ̀ Yorùbá ni wọ́n máa ń pa á lówe. Àmọ́ níbi tí ọ̀rọ̀ máa ń dé dúró kí irú òwò bẹ́ẹ̀ ò tó jábọ́ lẹ́nu wọn. Ẹ jọ̀ọ́ ẹ máa bá ń pín ètò yìí o. Kẹ́ ẹ láìkí ẹ̀ kí wọ́n gbọ́ wa lákè, kí wọ́n gbọ́ wa lóko. Káwọn tọwọ́rọ̀gùn àga náà máa bọ́ kí wọ́n bomi ọgbọ́n mu o. Ṣé ẹ mọ̀ pórí ètò ọgbọ́n rèé, níbí náà la ti ń fúnra wa lómi ọgbọ́n mu. Bàbá wo ti dé padà pẹ̀lú àwọn àwọ̀ tèmi tẹ́ ẹ ti mọ̀ mímọ̀ látànà kó tó dé nítorí kò dùn ní mí. Mo kúrò láì mọ̀ fọlọ́kọ tí yín o. Ẹja wa bọ́ sórí ètò tòní. Ibo là ń lọ, ibo la fẹ́ yà sí, kí làwọn ohun tó wà lálàálẹ̀ fún wa. Ẹ jẹ́ kí n kọ́kọ́ jẹ́ kẹ́ ẹ fetí gbọ́ náà. Àkọ́kọ́ lórí ètò tòní, àyà ní Ògbómọ̀ṣọ́, Ògbómojúgun. Bá a bá kúrò l'Ógbómọ̀ṣọ́ lórí ìṣẹ̀lẹ̀ tó wáyé sí ajíhìnrere tí wọ́n sọ lọ́hùn, bá a bá lọ bá a bá bọ̀ lẹ́kùnrẹ́rẹ́ ẹ gbọ́ ò lórí ètò tòní náà ni. Bá a bá kúrò ńbẹ̀, a kọjá sí Ilé Ifẹ̀ níbi tó jẹ́ orírun Oòduà. À ń lọ sọ́ọ̀fin Ọọ̀ni, Ọ̀jájá kejì, Adéyẹyè, Ògúnwùsì, ẹni ìtàn. Tó àádọ́dọ̀ wọn nítorí pé àwọn náà wọ́n dá síṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí. Bá a bá wá kúrò lọ́dọ̀ tiwọn tán, a lọ sí ìlú Àbújá o. Ìdí tí mo ṣe máa jẹ́ ká rìnrìn àjò Àbújá yìí ni pé ìlú yìí ni olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà. Láàárín orílẹ̀-èdè Nàìjíríà yìí, iná ọ̀dẹ̀ nílùú Àbújá òun wà. Àmọ́ ohun tó ń ṣẹlẹ̀ l'Àbújá lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ jẹ́ kí n sọ pé ó légbà kan jọrin lọ. Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ ohun tó ṣẹlẹ̀, tẹ́ ẹ dẹ̀ fẹ́ mọ̀ lẹ́kùnrẹ́rẹ́, ẹ bá ń wá pèrè pìdílé lórí ètò tòní, àbẹ́ bá ń fìdí yín tẹ àpèrè mọ́lẹ̀.
nítorí pé à ń bọ̀ ń bẹ̀ o a máa kán lágbàmì ètò lódìdí. Bàbá wa kúrò níbẹ̀ a lọ sí Èkìtì gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ọ̀hún náà kò fara rọ. Àwọn ọ̀nì tó kù bá ṣe pin mọ́ra lọ́wọ́ lò nítorí pé a ò ní rọ́jọ́ mú solókùn kọjọ́ tó re bí àná. Mo ṣàmà gbàgbé pé ẹ máa bá mi pín kẹ́ ẹ máa bá ń láìkí ẹ̀ kí wọ́n ó lè máa gbọ́ wa ní gbogbo ibi tó bá jẹ́ kí wọ́n ó ti máa gbọ́wọ́jà iléeṣẹ́ ìkànnì Wo TV. tó ẹjá bẹ̀rẹ̀ báyìí. Ògbómọ̀ṣọ́ kí lohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ gan? Ṣé báwọn olórí burúkú tá à ń sọ yìí náà ni orúkọ wọlé àti ẹ̀ lè pè wọ́n? Ṣé ìwà wọn yàtọ̀ sórúkọ tá a bá pè wọ́n ni? Fẹ̀kan tẹ́lẹ̀ wọ́n ti fúnra wọn lóríkì apaniṣayé apaniṣayọ̀ jàǹdùkú afẹ̀mí ẹni ṣòfò ẹ̀ṣẹ̀ rí bàjẹ́ ń tò àwọn wọn ni gbogbo oríkì wọ̀nyí. Àwọn náà ni o ni wọ́n tún ti gbé wá wọn yọ ní Ògbómọ̀ṣọ́ ní ìjọba àbílẹ̀ gẹ́gẹ́ bá a ṣe gbọ́ nínú ìròyìn tó jáde wípé ibẹ̀ òun náà ni wọ́n tún ti lọ wàhálà bí wọn o gẹ́gẹ́ bí wọ́n ti ń wò káàkiri orílẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá. Ọ̀gbẹ́ni tí wọ́n sọ yìí ajínrere ni wọ́n pè é òjíṣẹ́ Ọlọ́run sì ni pẹ̀lú àmọ́ tó gbádùn iṣẹ́ ọ̀gbìn ní ṣíṣe nítorí pé béèyàn bá lè lọ sí ìta nígbà tí wọ́n jẹ́ káwọn àgbẹ̀ wa lọ sí àárín gbùngbùn inú igbó lọ máa dáko mọ́ oko etílé tún kọ́ oko etílé la tún rò yìí tó tún nú mi inú yìí o àpọ̀rọ̀ ìlówè ó ti wá ńlá ronú. Wọ́n ní kéèyàn má roko wọ́n ní kéèyàn má rodò ńbo ló wá kù tán fẹ́ ká jẹ̀ sí. Ẹ jẹ́ n tẹ̀síwájú ní ọ̀rọ̀ tí mò ń bá bọ̀. Ṣé bí ajínrere yìí ó pilẹ̀ ilẹ̀ ni wípé kóun ó fi ṣọ̀gbìn ó ti wá pako ó ti sun oko ó ti kọbè 3 steps náà ni o in agriculture. Ẹ gbọ́ ó ti ṣe gbogbo ohun tó jẹ́ kó ṣe ó wá kú pé kó jókòó kó káwọ́ ọ̀rọ̀ kó kásẹ̀rọ̀ kó máa retí àsìkò tí kórè máa yá. Àmọ́ àwọn àtìláwí yìí gẹ́gẹ́ bí ìwà burúkú tó wà lọ́wọ́ tiwọn àwọn ò lè pa oúnjẹ fáwọn ẹran tí wọ́n ń sìn wọn ò lè pa oúnjẹ fún wọn jẹ àmọ́ wọ́n fẹ́ kó máa live on other people's effort other people's property other people's initiatives. Now wọ́n wá kó àwọn màálùú wọ́n kó lọ sórí ilẹ̀ olóògbé tá à ń sọ yìí Olúwaṣẹ́gun Adégbóyèga ni wọ́n porúkọ ajíhìnrere ọ̀hún. Wọ́n wá kó màálùú wọn lọ sórí ilẹ̀ wọ́n wá lọ jẹ oko ẹ̀ lájẹbàjẹ́. Bàbá ń kà lé ní méjì ẹ̀kẹta àlèpẹ́lẹ̀ lẹ́ẹ̀kẹta o àbí jù bẹ́ẹ̀ lọ tó dé pọ̀ gan tẹ́gbọ́n ń ṣẹlẹ̀ tá àti ẹ̀gbọ́n tá à mọ̀ sí ara. Bẹ́ẹ̀ bá gbàgbé ti bàbá gangan ọjọ́ sí ẹ gbàgbé ti pòfẹ́sọ̀ tó wálé wá ṣọ̀gbìn nílẹ̀ Yorùbá yìí náà ni o ọ̀gbìn tún lélẹ́yìí náà ṣá lọ́rọ̀ kan ká sọ pé wọ́n fẹ́ pa gbogbo àwọn àgbẹ̀ wa tán nítorí pé tí wọ́n bá ti rí olóko tó bá ti róko olóko kan tí wọ́n bá ti tẹnu boko yẹn ńjọ́ tí olóko bá ti fojú rinjú pẹ̀lú wọn tó bá ti lè sọ̀rọ̀ wípé wọ́n boko ẹ̀ jẹ́ ńjọ́ náà àwọn ò ní nǹkan mẹ́ta fẹ́ polówó fún tọ̀hún ju kú lọ. Òun ló wá mú mi jókòó lórí àpèrè lẹ́ni tí mo fi wò pé ọ̀rọ̀ yìí a gbúdọ̀ sọ nígbà tí wọ́n wá jẹ oko yìí lájẹbàjẹ́ tán. Ìyẹn oko ajínrere tá à ń sọ yìí ni o Olúwaṣẹ́gun Adégbóyèga yìí tí òun wá dé orí oko ẹ̀ tó bá a láàyè tí ò tẹ́ lọ́rùn tó wọnú oko yìí tó dàbí ṣe kómi máa gbọ̀ngbọ̀n lójú yàn ní pòròpòrò pẹ̀lú gbogbo wàhálà tó ti ṣe kò rẹ́ni ràn lọ́wọ́ ó dákọ̀bè ó dáko ó dáṣe wàhálà ẹ̀ ó wá retí kásìkò àti jẹun ẹ̀ tó àwọn màálùú wa wọnú ẹ̀ wọ́n wá lọ ba gbogbo iṣẹ́ yẹn jẹ́. Ṣé kó wá lajú ẹ̀ lẹ̀ kó má wàá sọ̀rọ̀ ni? Ṣé wọ́n rà lẹ́rú ni? Ṣàdéhùn kan ti wà láàrin wọn tẹ́lẹ̀ pé máa ṣiṣẹ́ oko yo àwa ń bọ̀ wá à ń kó màálùú wa bọ̀ wá jẹ oko.
àwòrán arákùnrin ọ̀hún lẹ̀ ń wò lójú amóhùnmáwòrán yín lẹ́gbẹ̀ẹ́ mi yẹn o. ẹ máa bá ń pín ètò yìí, wọ́n ń tọ́ bètò yìí lójú o, torí gbogbo ìta ń sọ yìí bá a ṣe ní àwọn ọ̀rẹ́ là ní àwọn ọ̀rẹ́ kejì lẹ́gbẹ̀ẹ́ kejì, kò dùn mọ́ wọn nú. ìta ń sọ yìí à ń tú àṣírí wọn ni, a ò dẹ̀ ní yé tú, nítorí pé iṣẹ́ tọ́lọ́run gbé láwa lọ́wọ́ lélẹ́yìí. àwọn ni wọ́n joyè má ṣàǹfààní táwọn èèyàn ò dẹ̀ láǹfààní tí wọ́n fẹ́ jẹ lára wọn, àwọn náà ò dẹ̀ ní àǹfààní tí wọ́n fẹ́ ṣe fọ́mọ ẹ̀dá kan. odidi gédé èèyàn ọlọ́run nígbà tí àwọn ò tiẹ̀ wà níbẹ̀rù ọlọ́run lọ́kàn, kéèyàn wá wò ṣùṣù kó má mẹ́ni tó máa pa, kó jẹ́ ajíhìnrere fọ́lọ́run ba lẹ̀ wá mú tẹ dẹ́mi ẹlẹ́gbọ̀dọ̀ báyẹn. nítorí pé wá sọ̀rọ̀ lásán, torí pé kàn béèrè lọ́wọ́ wọn lásán confrontational pé kí ló dé tẹ́ ẹ ṣe máa kó màálù ọ̀nù oko mi, tẹ́ ẹ máa wá jẹ oko mi, tẹ́ ẹ máa bà oko mi jẹ́ báyìí. ìbéèrè lásán ni, ìbéèrè lásán ni o. wọ́n dẹ̀ kó bòńbòtì níbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n dẹ̀ gbẹ̀mí ẹ̀ sórí oko. eléyìí kì í ṣe dẹ̀ o. ohun tó ṣẹlẹ̀ gangan nílùú Ògbómọ̀ṣọ́ ní agbègbè ìjọba ìbílẹ̀ Gẹ́gẹ́ ni wọ́n ti sọ pé ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé. ló ti wáyé, kí ló dé? ẹ má gbàgbé gbogbo àwọn tó ń ṣẹlẹ̀ rèé tí Sunday Igboho dìde ńjọ́ náà. bàbá perí kòkò bàbá perí ajá á perí kòkò tá a fi ṣe. kò sí báyìí máa sọ̀rọ̀ Boko Haram ńlẹ̀ Yorùbá, kò sí báyìí máa sọ̀rọ̀ jínigbé, kò sí báyìí máa sọ̀rọ̀ ìpaniṣayọ̀ tá ò ní mẹ́ńṣọ̀ orúkọ Igboho. ó dáa, ta la rí nígbà náà? ṣé bí ìdíje tó dìde gbogbo yín náà lẹ mọ ohun tó bí. táwọn kan tún gbẹ̀yìn tí wọ́n tún lọ ń sọ tí ò yẹ kí wọ́n máa sọ nítorí Ìgbòho. àmọ́ ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ lẹ̀, à ń bọ̀ ńbẹ̀ ńjọ́ tọ́rọ̀ bá kàn án. èyí tó wà ńlẹ̀ báyìí ni ẹ jẹ́ ká rán. Ògbómọ̀ṣọ́ tó ń gbóná girigiri yìí fọ́nrún ẹ̀ wà o, tẹ́ máa wò ẹ rojú àwọn tá à ń wí. kódà ẹ láǹfààní àti gbọ́rọ̀ lẹ́nu ọba Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, ọba Ghandi Ọláoyè. àwọn náà sọ̀rọ̀ ní ọ̀rọ̀ yìí nítorí pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún kò tẹ́ àwọn fúnra wọn lọ́rùn. a sì ń sọ tàwọn ọba méjì tí wọ́n pa lẹ́kìtì, à ń sọ tàwọn ọmọ tí wọ́n sì jí kọ́. ṣé bàbá ń jí lójúmọ́lẹ̀ Yorùbá lẹ́nìí, irú orun wọn gan là ń sùn, irú jíjí wọn gan là ń jí, irú àyè gan ni Yorùbá wà gan báyìí. ṣẹ́nu fu àyàfu láwa ní abákan gbégbé pé ara òrokùn ara òradìyẹ. èwo gan lábẹ́ fi ìgbémọ̀ Yorùbá lábẹ́ fi wé lọ́wọ́ lásìkò tá a wà yìí nínú bọ́rọ̀ ṣe ń rí àti bó ṣe ń lọ yìí. nítorí pé bí ọ̀kan bá jẹ́ ọmọ Yorùbá tó bá ní bóyá ìṣẹ̀lẹ̀ ìtẹ̀hún lọ́rùn, ajẹ́pọ̀ fàwọ̀ Yorùbá bóra ni, kì í ṣọmọ ilẹ̀ Yorùbá. ẹ má jẹ́ fàṣíkò àkókò dáná agara tó ráṣì níbi tá a máa yà tó pọ̀ lórí ètò tòní. ẹ jẹ́ ká lọ wo fọ́nrán yìí o, kájọ kẹ́sẹ̀ wùdé lu Ògbómọ̀ṣọ́, ká wo ohun tó ṣẹlẹ̀ lọ́hùn, ká gbọ́ lẹ́nu àwọn tí wọ́n jẹ́ ọlọ́rọ̀. bá a bá wá padà dé sórí ètò, ká tẹ̀síwájú lórí tó kù èyí tá a fẹ́ mú gbọ́. ó ti yá. ẹ wá gbà wá, mẹ́wàá máa ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. àwọn Fúlàní adarànjẹ kan mọ̀ tán ti pa pásítọ̀ kan ní ìlú Ògbómọ̀ṣọ́. ọba Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́ fa àwọn afurasí darandaran tí wọ́n pa olùṣọ́-àgùntàn l'Ògbómọ̀ṣọ́ lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, ọba Ghandi Afọlábí Ọláoyè ti fi dá àwọn ẹbí olùṣọ́-àgùntàn tí àwọn Fúlàní darandaran pa ní abúlé Gẹ̀gẹ̀ ní òpópónà Ògbómọ̀ṣọ́ lọ sí ìlú Ìṣẹ́yìn lọ́jọ́ Ajé lójú pé ìdájọ́ tó yẹ yóò wáyé lórí ìṣẹ̀lẹ̀ náà. Ajínrere Ṣẹ́gun Adégbóyèga tí ó jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ ìránṣẹ́ kan ní ìlú Ògbómọ̀ṣọ́ ní àwọn afurasí darandaran gún lọ́bẹ pa mọ́nú oko rẹ̀ ní abúlé Gẹ̀gẹ̀ lágbègbè Ògbómọ̀ṣọ́ ní àtàrí ìkégbàjarè tí ó ké nígbà tí àwọn màálù ń jẹ oko rẹ̀. nínú ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́, wọ́n gba ẹ̀mí pásítọ̀ yìí lẹ́yìn tí ó dojúkọ àwọn afurasí darandaran náà pé èéṣe
tí wọ́n fi ń ba oko òun jẹ́. Síbẹ̀síbẹ̀ àwọn abúlé agbègbè náà sa ipá wọn láti mú mẹ́ta nínú àwọn darandaran náà tí wọ́n sì mú wọn lọ sí ààfin Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́. Ọba Ọláoyè sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí ó ń kẹ́dùn, ó ní òun yóò ṣiṣẹ́ pẹ̀lú àwọn elétò ààbò láti rí i dájú pé ìdájọ́ òdodo farahàn fún ìdílé olóògbé náà. Gẹ́gẹ́ bí bàbá, màá fẹ́ sọ pé ìṣẹ̀lẹ̀ yìí burú jáì. Mo ti sọ èrò ọkàn mi fún alákòóso àwọn ọlọ́pàá ti agbègbè Owódé tí ó wà níbí pẹ̀lú mi, àti pé mo fẹ́ fi dá yín lójú wípé ìdájọ́ òdodo yóò farahàn láìpẹ́. Kí Ọlọ́run máa ṣọ́ yín àti gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Kábíyèsí ló sọ bẹ́ẹ̀. Àwọn afurasí darandaran náà ti wà ní àhámọ́ olú iléeṣẹ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó kalẹ̀ sí ìlú Ìbàdàn lẹ́sẹ̀kẹsẹ̀ nítorí bí ọ̀ràn náà ṣe jẹ́. Kí Ọlọ́run kó máa ṣọ́ wa. Ẹ wá gbà wá. ọ̀ṣọ́ ńlá lọ́tà àdìbò yìí bó ṣe ṣẹlẹ̀ lẹ́gbọ́ yìí o, ẹ̀yin náà dẹ̀ kábíyèsí lórí ìdúró gẹ́gẹ́ bó tẹ̀ jẹ́ pé ẹnu ọkọ lẹ́jí ń gbọ́rọ̀, àmọ́ ẹ̀rí wọn lórí ìdúró wọ́n dẹ̀ fi iṣẹ́ wọn jẹ́ fún gbogbo àwa tí a wà lórí ètò lónìí. Tó ọ̀rọ̀ yìí ẹ dúró, kí ló ń fún àwọn ará bíi nígboyà tí kì bá ṣe pé wọ́n ní bàbá kan nígbẹ́jọ́ àbí ìyá kan ní kọ̀rọ̀ ọbì kan? ṣé mọ̀ pé a máa ń pa lówe ní gbogbo bàfúnra pé bí ikú lè ò bá pa ni kò ṣeé ṣe kí ikú kàn wá látòde kó kàn wá pààyàn nínú ilé. àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà gbólóhùn kan lèmi ò fi kún o, wípé ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan báyìí náà ń tó níhun. tó ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu ìyà ń jẹ àwọn ọmọ orílẹ̀-èdè, ìyà ń jẹ wá gidigidi, wọ́n ń pa àwọn ọmọ yín o, àwọn tí wọ́n invest nínú ilé wọ́n ń wọlé lọ pa wọ́n mọ́lé, àwọn tí wọ́n jókòó síta tí wọ́n ń ṣe òwò wọn níta wọ́n mọ̀ọ́mọ̀ lọ kọlù wọn nítorí màálù yìí náà ni o. wọ́n dẹ̀ wọ́n fẹ́ gba ránsọ́ọ̀mù. àwọn ọmọléèwé wẹ́wẹ̀wẹ́ tí wọ́n kó wọ́n ń béèrè 100 million naira. àwọn ọmọ tí wọ́n kó lẹ́kìtì 100 million naira. bí ẹ̀ báyìí tí ì gbọ́ mò ń sọ ní gbọmọgbọmọ o. àwọn ìpọ́ǹdú ọmọ, àwọn ọmọ tó sì mú yàn lọ́wọ́ táwọn òbí ń fi léèwé rè pé kọ́kàn wọn ó lè jí síwèé kíkà, àwọn táwọn òbí wọn tí wọn tiẹ̀ wọn lálà àti ronú pé ó jẹ́ kí wọ́n lọ ilé ẹ̀kọ́. ṣé ẹ rí bí wọ́n ṣe ń wá wọlé wá báyé àwọn ọmọ ọlọ́mọ jẹ́ báyìí o. ààrẹ àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ já lẹ́nu lọ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo ẹ̀yin lọ́gàálọ́gàá nídìí ẹ̀ka ètò ààbò lórílẹ̀‐èdè yìí. tó àmọ́ a gbọ́dọ̀ pérí ààrẹ nítorí pé báwọn èèyàn bá máa sọ lọ bá máa sọ bọ̀ wọ́n á ní Yorùbá ló kàn, ẹ má jẹ́ sọ pé àwa, nítorí bẹ́ẹ̀ Yorùbá ló wà lórí àlééfà. òun la ṣe ń pè yín bàbá sọmọ ni ọmọ sí bàbá. bá a bá ń pè yín torí àrú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí àfẹ́ kómi ó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu ni o, torí pé a mọ̀ pé tìdí bá bàjẹ́ torí ìdí náà ni ó padà dá o. ẹ jẹ́ kí n tiẹ̀ wá gbé wa lọ sékìtì yẹn níbi tí wọ́n ti jí àwọn ọmọ gbé. báwo ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe wáyé gan-an? gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni mo kọ lẹ̀ o, bó tilẹ̀ jẹ́ wípé a ní fọ́nrán ìṣẹ́jú díẹ̀ tẹ́ ẹ máa wò tẹ́ dẹ̀ máa gbọ́. ọ̀rọ̀ yìí bó ṣe ṣẹlẹ̀ gẹ́lẹ́ rèé. bẹ́ẹ̀ bá ń gbádùn ètò yẹn máa pín o, ẹ máa láìkì, ẹ má dá gbọ́ kí wọ́n ó lè gbọ́ wa lákè gbọ́ wa lóko, káwọn tó rọ̀gùn àga náà ò lè má bọ́ kí wọ́n bomi ọgbọ́n mu ń bẹ̀ ni. ìdí rèé tí mo ṣe máa ní ẹ jẹ́ ká kọ́mọ lùbọ́ pọ̀, kémi ó gbọ́ kẹ́yìn náà wò ó, ikú wo ìwòrìwò wò ó, ohun abájíjọ wò gẹ́gẹ́ ló máa ń gún. tó àwọn ọmọ tí wọ́n kọ́
lẹ́kìtì lọ́jọ́ táwọn wí yìí àwọn ọmọ yìí lọ ilé ẹ̀kọ́ àmọ́ nígbà tó di déédé agogo 3 tí ilé ẹ̀kọ́ ti parí ṣé ẹ mọ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ àwọn tí wọ́n jẹ́ olùkọ́ wọ́n máa fi àyè lẹ̀ wá àwọn ọmọ tí wọ́n máa kó pé wọ́n pé bí àwọn kọ́ ọmọ kúrò nílé wọn ọ̀rọ̀ ọmọ kan àbí wọ́n máa mísọ̀ pé àwọn ọmọ yẹn pé kán tó kó wọn so láàárín ìgbà tí iléèwé parí àti kán tó ní gbogbo àwọn ọmọ ṣàjọ ó ti ń lọ síbi aago 3 sí 3:30 àmọ́ láàárín 3:30 sí aago 4 tí wọ́n palẹ̀ àwọn ìmọ̀ sínú mọ́tò pé káwọn máa kó wọn lọ lé òun ni wọ́n dédé gbúròó bọ́ wọ́n wà nínú mọ́tò àmọ́ ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí awakọ̀ tó dẹ̀ gbúdọ̀ wà pẹ̀lú ìfura nítorí pé àbíkú sológun dèké òun lọ̀rọ̀ mọ́tò nígbà tí nǹkan bá máa ṣe kúkú ní mọ̀ àmọ́ àkíyèsí tí dáìbà ṣe òun òórò kan pé ìbọn ló dún ohun tó rò ní pé nǹkan ti ṣe mọ́tò ó wá bọ́lẹ̀ pé kóun ó yẹ bóyá shaft mọ́tò ni o bóyá wíìlì ni o àbí táyà ló ní pírọ́blẹ́mù o kóun ó yẹ̀ wò èyí ló ń ṣe lọ́wọ́ káwọn tá à ń wí yìí kí wọn ó tó rápálá jáde láti inú igbó kí wọn ó tó hé látẹ̀yìn wọ́n kọjú ìbọn dá àwọn tó wà nínú mọ́tò yìí pé bẹ́ẹ̀ bá dún ẹlẹ́kọ̀ọ́rùn ó polówó àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbó ẹ̀ wọ́n ṣà lára wọ́n ṣà ọmọléèwé 5 ni wọ́n pè wọ́n dẹ̀ ṣà àwọn tí wọ́n jẹ́ dráìvà awakọ̀ àti amúgbálẹ́gbẹ̀ẹ́ tá a mọ̀ sí kọ̀ǹdọ́tọ̀ àti bí àwọn olùkọ́ 2 tí wọ́n fi jẹ́ 4 àmọ́ ní báyìí ìròyìn wá fojú léde wípé lẹ́yìn tí wọ́n kó wọn wọnú igbó tán bó tilẹ̀ jẹ́ wípé lọ́pọ̀lọpọ̀ àkókò ni wọ́n láwọn ọmọ yìí wọ́n máa ń ní àǹfààní àti bá wọn sọ̀rọ̀ nítorí pé àwọn máa ń bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe wọ́n dẹ̀ kó máa yé àwọn èèyàn wípé àlàáfíà ni àwọn ọmọ yìí wà o àmọ́ nǹkan kan tó wà ń bẹ̀ tó jẹ́ pé bí èèyàn bá gbọ́ gẹ́gẹ́ bí abiyamọ akọnilóminú kódà sórí ẹni kodò òun náà ni pé ní àkàtà wọn lọ́hùn wọ́n ní bí wọ́n bá fún wọn láǹfààní àti sọ̀rọ̀ bẹ́ẹ̀ tán wọ́n á wá mẹ́gba sí wọn lára débi pé wọ́n á máa nà wọ́n á máa ké igbe wọn á sì máa jáde sétí àwọn èèyàn látòrí fóònù nílùú tó lọ́ba nílùú tó níjòyè láwọn tí wọn ò fún lọ́mọ tọ́ láwọn tí wọn ò fún lọ́mọ wò tí wọ́n gba ọmọ ọlọ́mọ lọ́wọ́ ọlọ́mọ tí wọ́n mọ́ ọmọ ọlọ́mọ wọgbó tí wọ́n wá fojú ọmọ ọlọ́mọ rí láfíkù rẹ̀ iṣí. ẹ̀yin alágbára orílẹ̀-èdè nàìjíríà yìí là ń pè ààrẹ ẹ̀yin náà lẹ́ni àkọ́kọ́ ẹ̀yin ni bàbá orílẹ̀-èdè ní báyìí àwọn kidnapper ń sọ pé àwọn fẹ́ gba 100 million naira o wùsùn bí kàmínà sùn ikọ̀ dára kọ́lọ́ máa ṣọ́ wa níbi àlámọ̀rí aburú 100 million naira léyìí tó túmọ̀ sí pé ọmọ kan mílíọ̀nù 10 àbí kó lé níṣẹ́ owó tí wọn ò ṣe rí ìyá mi bàbá mi inú àwọn ọmọ tá à ń sọ yìí àwọn kidnapper yìí wọn ò ṣiṣẹ́ láyé wọn tí 1 million naira jọ rí kódà ìyá mi ò tún 500,000 jọ rí nínú àwọn tá à ń sọ yìí wọ́n á wá gbé ọmọ ọlọ́mọ wọnú igbó wọ́n á fìyà jẹ wọ́n wọ́n á febi pa wọ́n wọ́n á fòǹgbẹ́gbẹ́ wọ́n á tún wá ní káwọn tó ní wọ́n kan tó lọ wá owó rọ̀gùnrọ̀gùn wá ẹ rí i pé lu ìlágbára kí náà sọ orílẹ̀-èdè nàìjíríà dà báyìí kí náà sọ ilẹ̀ yorùbá tiwa dà báyìí lọ́jọ́ kìíní àná tí Ìgbòho jáde ariwo mà búyọ̀ báwọn kan ṣe ń jáde tó ń sọ pé tó ṣe dáa làwọn kan lọ pé ta ni àìkàwé ẹ̀ ni tó bá kàwé ni ṣé Ìgbòho ló yẹ kó jáde ni òyìnbó kí ló fẹ́ bá wọn olówó bá sọ̀rọ̀ tó bó bá tó jà yín gbé bí ò bá tó jà yín gbé nílẹ̀ yorùbá
à ń bọ̀ ńbẹ̀ ẹ já lọ wo fọ́nrán iná ká gbọ́ ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ bàbá padà dé àṣìníbi tá a fẹ́ dé ó ti yá. The management of Apostolic Faith Group of Schools on Thursday launched a crowdfunding to raise money for the payment of 100 million naira ransom for the kidnapped school children and others in the custody of the kidnappers. Recall that 6 school pupils of Apostolic Faith Nursery and Primary School, alongside 2 teachers, the driver and the school bus conductor, were waylaid by unknown gunmen and abducted on Monday evening at Ekporo-Ekiti in Emure local government area of Ekiti State. We stumbled on a statement signed by the vice principal of the school, Mr. Agbojolo Afemi, soliciting for funds from the public for the payment of ransom for the victims. It reads, the management of Apostolic Faith Group of Schools, Emure-Ekiti, is using this medium to seek for financial assistance for the release of 5 of our students and 4 staff members who were kidnapped on Monday, 29th January 2024. The kidnappers are insisting on 100 million naira ransom for their release. We will be grateful for your voluntary financial assistance. Thanks. For inquiry, call the vice principal of the school. In a telephone conversation with the media, Mr. Agboje, who confirmed the action of the school, stated that the kidnappers have called severally and they are insisting on 100 million naira. On the state of the abducted children, he said the children are safe. Some of them spoke with us, and even the adults among the captives spoke with us. They usually give them phone to talk with us, after which they start flogging them, and we could hear their cries and agony. Asked if the community has been able to raise anything, he said the community is raising their own, and they said the school too should go and raise some funds, and the parents too, and we will now put everything together so that when they call again, we will be able to tell them the amount of money we have on ground. When reminded that there is a law against giving money to kidnappers, Boje stated that it is not that we are giving them money, we are just preparing for alternatives. We know that the federal government is making efforts to effect the release of those children and others, but we are just making Plan B arrangement. We are supporting both the state and federal government efforts. It is not that we are giving them money. On how the colleagues of the abducted children are feeling about the situation, it is stated that the National Association of Private Schools Owners, Emure Local Government Chapter, had declared indefinite holidays pending the time those children are released from the kidnappers' den. No private school is operating in all local government. It's only the government schools that are operating. However, sources in Ekporo-Ekiti revealed that the school decided to resort to crowdfunding to when efforts at raising the money was not working. It was further gathered that the community and families of the victims were only able to raise a paltry sum of 450,000 naira, a far cry from the 100 million naira ransom being demanded by the kidnappers. We also learned that 7 of the 10 kidnapped victims, which included 6 school pupils, 2 teachers, bus driver and his conductor, were from Ekporo-Ekiti community in Emure-Ekiti local government area of Ekiti State. It remained like 2 camps that we will pass to reach Ekporo. We just hear a gunshot 3 times, and our driver come down. He think that it's our vehicle that is giving sand. As he come down, they creep him. They come out from the bush. They creep him. They slap him. They open the door. They point gun at our car that anybody that try nonsense that they will kill him. They started pointing people they want to carry. They point one girl at Okeowo, and these 2 brothers and sisters drag him that nowhere they are taking their sister to. That anywhere they are taking their sister to, that they will follow them. That's how that happened. And when they left, all of us stand up and start running. My son is not a baby, a boy of 15 years. So he told me all the people are Fulanis, and they are young boys. 5 of them carry AK-47. We don't know where they get this gun. They were demanding ransom. The first person to be contacted is one of the husband of one of the staff. They asked him to bring 10 million. And the man was asking because he has a little girl that was always taken along with the mother. He was asking, what about my child? He told him that the daughter is with them and he too should raise 10 million for a person. We want the government to come to our aid.
We, the remaining parents, we hardly eat. Where can we get 10 million naira from? The management of Apostolic Faith Group of Schools on Thursday. tó ẹ káàbọ̀ o ṣé ẹ ti gbọ́ báyìí ohun tó mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ni kí n tó wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tèmi. Àkọ́kọ́ wọ́n ní wọ́n ti gbogbo school àwọn private association of private school owners ní Èmùrè ń bẹ̀ Èmùrè chapter àwọn ti gbogbo ilé private school kan báyìí. Lẹ́yìn tó túmọ̀ sí pé wọ́n ti fẹ́ báyìí wọ́n ti múra ti báyìí àti gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tó jẹ́ tó wà ní Èmùrè ń bẹ̀ wọ́n jẹ́ ìkẹ́kọ̀ọ́ wọn jẹ́ báyìí. Secondly wọ́n ní àwọn tó wá jí àwọn ọmọ yìí gbé wọ́n ní àwọn ìṣìpín ọmọ àwọn ọmọ bíi ọmọ ọdún méjìdínlógún mẹ́tàdínlógún mẹ́rìndínlógún tọ́jú ọmọ Fúlàní àwọn ọmọ bòròrò tí wọ́n ń kó jẹ̀nú igbó. Àwọn ọmọ tí mo tẹ̀dẹ̀ ń sọ yìí bẹ́ẹ̀ bá pàdé wọn nínú igbó láàrin igbó nìkan ní mo bẹ́ẹ̀ máa tọ́jú bọ́ ẹ sínú ara wọn. Àwọn ọmọ tàdẹ̀ ń sọ yìí àwọn ni wọ́n lọ ń kó àwọn ọmọ tiwa ní ilẹ̀ Yorùbá nínú igbó. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ẹ jẹ́ ká bára sòótọ́ ọ̀rọ̀ mi tọ́rọ̀ dé dúró ìsà. Ṣe rí ikú tó ń pa ojúgbà ẹni mo máa ń sọ láìmọ̀ ìgbà òwe ló ń pa fún ni o. Má tó kó mi dáná ẹ̀kan ṣoṣo dẹ̀ ni wọ́n máa ń kọ́. Bó bá dá yín lójú pé Yorùbá ni wá tẹ́ ẹ mọ̀ pé ìran kan ni Yorùbá dẹ̀ tó gbéra wọn níjà báwọn bá láwọn ní AK-47 láti fi dìfẹ́ǹdì ara wọn táwa ò lè láǹfààní àti gbé AK-47 yìí dání kiri nítorí òfin. Àmọ́ ẹ má gbàgbé o páwọn nǹkan kan wà orí afẹ́fẹ́ mo wà ẹ má jà máa là á. Ẹ ti mọ̀ ń tà ń sọ bá bá sọ bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá nínú ilé. Bí Yorùbá bá fẹ́ ṣetán àti gbèjà Yorùbá máa gbèjà ara ẹ̀. Kí lẹ wá ń wò tẹ̀ fọ́ lẹ́ran tẹ̀ ń wò tí nǹkan báyìí ń ṣẹlẹ̀. Tẹ́ẹ̀dẹ̀ láwọn nǹkan táwọn wí inú ilé àwọn òṣàlẹ̀ Yorùbá ń kọ́. Ibo làwọn onílẹ̀ wá wà? Ibo lẹ fi ìṣẹ̀ǹbáyé wá sí? Ṣẹ́ẹ̀sì ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ yín ni? Ṣé Islam ló gba àbí Christianity? Tẹ̀bí fọ́ lẹ́ran tẹ̀bí ń wọ àwọn èèyàn tí wọ́n wọlé tí wọ́n wá ń pa yín láwọn ọmọ tí wọ́n ń béèrè owó rọ̀gùrọ̀gù lọ́wọ́ yín. Nínú gbogbo community àti nínú ẹbí àwọn ọmọ tí wọ́n jí gbé àwọn tí wọ́n jí àwọn ọmọ wọn gbé gbogbo owó tí wọ́n rí ṣàjọ 450,000 naira. Àwọn dẹ̀ jókòó sínú igbó wọ́n rí sí 100 million naira. Wọ́n dẹ̀ ní kúrè mi ọ̀wà yìí. Oríire ò ní jẹ́ tiwọn. Tọ́ bá ń jẹ́ kíyàn ká máa fi gbogbo onú gbogbo fún wa pariwo báyìí. Táàdẹ̀ sọ pé tó ṣẹlẹ̀ yóò tẹ́ wa lọ́rùn. Ìran Yorùbá ò fẹ́. Ṣé ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí ṣé wọ́n fẹ́ káwọn ọmọ Yorùbá máa fojú àwọn akọni wọn bí ọ̀lẹ ni? Nítorí pé wọ́n ti ń bàbọ̀ ń bẹ́ o. Nítorí pé ń sìn ìwà tó ń wù yìí àwọn ọmọ tó jọmọ Yorùbá ń sìn wọ́n máa wá wò pé ẹ̀yin jẹ́jẹ́ àgbàgbàlẹ̀ Yorùbá ṣe wá wò wọ́n ràn ni. Wọ́n wọlé wọ́n wá pa ọba méjì ńlẹ̀ Yorùbá. Ẹ dúná ó dá pé ẹ̀yin Yorùbá ẹ tí ì mọ̀ ọ̀rọ̀ yẹn lọ́rùn o. Ẹ tí ì mọ̀ pé nǹkan ti ba Yorùbá. Ẹ tí ì mọ̀ pé nǹkan ti ń ṣe Yorùbá. Ẹ tí ì mọ̀. Èmi ò dẹ̀ gbàládùra pé kó ju báyìí lọ. Nígbà tí Buhari wà lórí oyè nígbà náà bàbá lè sọ ńgbà ya lè sọ ń sìn. Ǹjẹ́ lè fọ́ ọkàn máa Hausa kan? Kódà kẹ́kọ̀ọ́ fọlọ́pàá mú wọn lásán wọ station. Tí ẹ bá ṣọ́ra ẹ̀yin lẹ́mú lọ station o yóò fi yín sílẹ̀ ń bẹ̀ jáde. Àbọ̀mọ Fúlàní àwa ló wá kàn báyìí. Wọ́n ní ìran Yorùbá ló kàn ẹ wá bí wọ́n ṣe ń ṣe ìran Yorùbá tó kàn. Kí ló dé? Nínú ọba tí wọ́n pa yìí ṣe bẹ́ẹ̀ gbogbo alágbọ̀ tó ń ṣiṣẹ́ fún APC. Wọ́n ṣiṣẹ́ fún ààrẹ gangan. Àwọn tó dẹ̀ dìbò nígbà yẹn ṣé lára wọn tí máa bógun lọ báyìí. Wọ́n dẹ̀ dìbò nígbà náà nítorí ààbò àti ìṣọ́ ni. Nítorí pé wọ́n ti nígbàgbọ́ wípé ẹni tó ń bọ̀ yìí òun gangan ló lè ṣe òun ló dẹ̀ máa ṣe nítorí ìgbàgbọ́ wọn nìyẹn.
ìyà ń jẹ ọmọ Yorùbá. Ẹ bá bojú wẹ̀yìn kẹ́ wo bí ìyà ṣe ń jẹlé, kẹ́ wàrà tán fi àwọn ọmọ yín pa, àrà tán fi wọ́n dá àti tútù wọ́n fi wọ́n pa. Ẹ máa pín ètò yìí o, wọn ò fẹ́ kẹ́ ẹ gbọ́ gbogbo tí mò ń sọ yìí o, àwọn nǹkan ò fẹ́ kẹ́ ẹ gbọ́, àwọn nǹkan ò dẹ̀ fẹ́ kẹ́ ẹ rí tá à ń ṣàfihàn ẹ̀ nítorí pé wọ́n ń tọ́ ọ̀bọ̀ ètò yìí lójú. Àmọ́ èmi ó sọ ọ́ tó bá jẹ́ pé n tó ní ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá ni, tèmi ò dẹ̀ kí n ṣọmọ ilẹ̀ Yorùbá, tí mo dẹ̀ gbé àṣà mi àti ìṣe ẹ̀ tí mo gbé lárugẹ, tí mo dẹ̀ lè fọwọ́ ìgbáyà fi gbárí ní gbogbo ibi tí n bá dé, tó bá jẹ́ lọ́kùnrin ọ̀rọ̀ Yorùbá ni ẹjẹ́ á máa sọ lọ. Àdúrà tá a máa gbà ni pé kọ́lọ́ má jà á ṣí wí, kọ́lọ́ má dẹ̀ jà á ṣì sọ, ká má sọ èyí tó máa gbé wa kọlù wọn. Àmọ́ bó ṣe ń ṣẹlẹ̀ yìí, ó ń ba ojú jẹ́ 100 million naira. Bẹ́ẹ̀ lómi bá nírú ẹ̀ ó ti ṣoríire láyé, ó ti la, kí ló ń wá wàhálà, kí ló tún ṣe. Bẹ́ẹ̀ bá àwọn wèrè àwọn akúmọ̀mọ́júdì bọ́n bá wá gbowó ọ̀hún tán, kí ni nǹkan tí wọ́n fi ṣe? Wọ́n á ra bọn, wọ́n á rẹ̀ tù, wọ́n á roko bọn, wọ́n á ra fùrọ̀ bọn, wọ́n á rorí ìbọn, wọ́n á rẹsẹ̀ bọn, gbogbo nǹkan ara ìbọn náà máa rà. Ní ò ṣe ní tó torí pé àwọn ìtómú. Orí atẹ́gùn mo wà, n ò wá bí láti wá wí bí àbí wá wíre. Àmọ́ ìwọ̀nba tá a bá sọ ń bí náà, ẹ̀wìwí ayé là wá tí mo dẹ̀ dá mi lójú pé àwọn ẹ̀gbà ọ̀run ti ń gbà á. Ṣé rí kí n tó parí ètò tèní, ẹnìkan ti sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ yìí o. Ẹ gbọ́, àti pàápàá jùlọ àwọn ìgbésẹ̀ tí ààrẹ lè gbé. Ni mo ṣe ní kẹ́ ẹ dúró, ẹ gbọ́ ọ̀rọ̀ kúlẹ̀. Ẹni tó sọ̀rọ̀ yìí kì í ṣe ran Yorùbá. Ẹ gbọ́, ẹ jẹ́ kí n sọ ọ̀kan gbòógì lára àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni, tó mọ tinú tẹ̀dọ̀ pé bàbá fẹ́ dènà ìwà ọ̀daràn, pé láàrin ìjọ péréte tí ò gbà wọ́n lógun, tí ò là wọ́n lógun, tí ò gbà wọ́n ní wàhálà, gbogbo ẹ̀ ni wọ́n ṣe lálàyé. Nígbà tó ń bá wá lè sọ orú ẹ̀ lórí afẹ́fẹ́, kí ló wá kù dẹ̀ táwọn tó jẹ́ ti táwọn tó wà ní ètò lẹ́nìí kí ló kù tó ń fi pamọ́ fún wa. Ṣé kìí ṣe pé nǹkan kan wà nídìí ọ̀rọ̀ yìí? Torí pé àwa ò lè sọ pé nǹkan kan wà ńbẹ̀ o, àmọ́ ó jọ gàté kò jọ gàté, ó ń fẹsẹ̀ méjèèjì ẹ̀ tilẹ̀. Ṣé kìí ṣe pé àwọn kan náà ni wọ́n ń rán àwọn táwọn wí níṣẹ́ tí wọ́n fara ṣẹ́kù, tí wọn ò ṣàfojúwọn ara wọn, wọn ò jẹ́ káwọn èèyàn rí àpèjúwe wọn, bẹ́ẹ̀ kẹ̀ wọ́n ń dáná sí gbogbo ọmọ orílẹ̀-èdè lára. Àwọn ń fi ẹkún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ìbànújẹ́ ọ̀pọ̀lọpọ̀ orí, àwọn fi ń ṣàyọyọ̀ níkọ̀rọ̀ ibi tí wọ́n sá pamọ́ sí. Àmọ́ wọ́n gbàgbé ni o pé ọ̀tá fàsókè tó yí ló borí. Bọ́ba ayé ò bá rí, yàrá bí ọba òkè ńkọ́, ọba tójú ẹ̀ kálé tójú ẹ̀ kákó, bó o wọnú ìsàlẹ̀ lẹ̀ lọ hù wá bí Èdùmàrè ti rí ọkọ̀ tó wọbẹ̀ lọ hù, kódà ó ti rà níyàn tó fi wọbẹ̀ kó tó lọ hù tó lọ ṣe. Kò sí ní tó pamọ́ lójú Ọlọ́run o, nítorí pé bá a bá ń sọ bá a ṣe ń sọ yìí, tẹ́ ẹ bá kọ̀ tẹ́ tí wọ́n bá kọ̀ tán bá láwọn ò ní gbọ́, bóyá ni kì í ṣe pé ibi tí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ lórí pé àjọgbé lórí pé àjọṣe àbí àjọṣe, kó má jẹ́ pé bẹ́ẹ̀ náà làwọn tí wọ́n jálẹ̀ lọ́rọ̀ padà forí ọ̀rọ̀ ọ̀hún kò sí. Nítorí pé ẹ mọ̀ pé bọ́bá ní wọ́n á ní onílé tó ń fi àparí iṣu wọn àlejò, ó ń pa òwe fún pé ilé tó lọ ni o. Àwa ò fi àparí iṣu wọ̀nyí, kò sí ọmọ Yorùbá kan tó fi àparí iṣu wọn ọmọ Fúlàní. Inú gbà yé gbà pé kẹ́ bá wa gbé lórí ilẹ̀ wa, àmọ́ gbà tẹ̀yìn ń bọ̀ ṣe lẹ́ di àparí iṣu mọ́nú ẹrù tẹ́ ń gbé bọ̀. Ẹ wá délé tán, ẹ jẹun tọ́nu lé, ẹ yó tán, ẹ wá múlé ọ̀hún, ẹ wá ń kúnlẹ̀ fún. Ẹ ń sọ fún ní nǹkan pé kí ló kù tó fẹ́ ṣe, agbára wo ló ní tó fẹ́ sà. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká máa ń ra wa létí àwọn nǹkan kan.
táwọn èèyàn bá rántí ẹ jẹ́ káwọn rán wọn létí bóyá wọ́n gbàgbé ni wípé ilẹ̀ Yorùbá tá a wà lé níyì àwọn òòṣà wà tí wọ́n fi dé ilẹ̀ yìí o. àmọ́ ṣé ká sọ pé àwọn tí wọ́n wà nídìí àwọn ààtò nǹkan wọ̀nyí ṣé wọn ò sí láyé mọ́ ni? bí wọn bá jẹ̀dẹ̀ wá sí láyé mọ́ ṣé kò sí adérọ́pò? wọ́n ṣàníbọ̀ mọ bàbá tán abárọ̀bá àrọ̀bá dẹ̀ ń bàbá àtàn nígbà tí bàbá bá lọ tán ṣé bí ọmọ ló máa ṣe léde bàbá? ọmọ tó ṣe léde bàbá yẹn làrọ̀bá, nítorí pé gbogbo tó kù tẹ́ fẹ́ gbọ́ nípa bàbá ẹ lè rí bàbá mọ́, bàbá ti lọ. àmọ́ ọmọ yìí òun náà ló kù tí ó máa wá rọ àrọ̀bá yẹn, ló fi jẹ́ pé òun gangan òun làrọ̀bá ló wà nípò adélé. ẹ̀yin àgbàlagbà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ jẹ́ àròlé, iṣẹ́ dọwọ́ yín o. ṣẹ́yìn ò gbọ́ tún gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n ní wọ́n ṣe jẹ́ àwọn ìgbé ni. àárín yẹn nìkan mo kàn fẹ́ yàn. ẹ jẹ́ ká jọ lọ gbọ́ tá a bá padà dé ká tẹ̀síwájú. Of Ekiti State. It remain like 2 camps that we will pass to reach Ekporo. We just hear a gunshot 3 times and our driver come down. He think that is our vehicle that is giving sand. tó ṣe gbọ́ àárín yẹn onímọ́tò àwọn ni driver rò pé ó ní fault làwọn fi bọ́lẹ̀ bí káwọn yẹ kọ̀ wò pé torí ẹ̀mí àwọn ọmọ tó wà nínú mọ́tò tí wọ́n kó sínú mọ́tò nǹkan kò gbọdọ̀ ṣàwọn ọmọ. tẹ̀síwájú. As he come down, they creep him. They come out from the bush. They creep him. They slap him. They open the door. They point gun at our car that anybody that try nonsense that they will kill him. Bàǹtẹ̀ ṣe rí ibi tí mo fẹ́ àárín ẹ jẹ́ sọ nǹkan fún yín. tá a bá yọwọ́ yí pé àwọn ọmọ yìí ń gbébọn kiri ní ọjọ́ orí wọn tá a dá yìí pé 18, 17, 16 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n, pé teenager ni wọ́n, àmọ́ torí wọ́n ní access láti gbé ìbọn kiri. ṣé ìgbọ́n tán ni wọ́n ń gbá driver létí, driver tó jẹ́ pé ó ṣeé ṣe kó bí 2, 3 nù wọn sílé. driver tí wọ́n gbá létí ó tó bàbá ṣe fún wọn lọ́ọ̀dẹ̀, àmọ́ nítorí gbà àǹfààní tí wọ́n ní ta lọ́dẹ apẹ níwájú ọdẹ apààyàn, èèyàn tó gbébọn dání kò ṣeré. àwọn tá a dẹ̀ ń sọ yìí wọn ò ká ọta fún wọn nítorí pé owó tí wọ́n rí àwọn tí wọ́n fi ń rà náà rèé inú ànádànù ni wọ́n ń náwó, àwọn tí wọ́n dẹ̀ fowó ọ̀hún rà ìṣekúṣe bí wọ́n bá ṣe rí wọ́n ṣe ń ṣe. tẹ̀síwájú. They started pointing people they want to carry. They point one girl at Okeowo and these 2 brothers and sisters drag him that nowhere they are taking their sister to, that anywhere they are taking their sister to, that they will follow them. That's how that happen. Bàǹtẹ̀ ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn ṣe rí wọn mọ tó ń ṣe, ṣe rí tó bá jẹ́ pé àwọn ọmọ tí à ń sọ yìí tó bá pé kì í ṣe pé ọ̀rọ̀ owó ni ibẹ̀ náà bá ti pa àwọn ọmọdé à ń sọ yìí. àmọ́ àti pé kí ló dé gan-an tó fẹ́ fi pa wọ́n, àti pé ká tún bèrè pé kí nìdí gan-an tó tún fi jí wọn gbé. ṣé ẹ mọ̀ pé mo máa ń sọ nǹkan kan fún wa, òótọ́ wà lè sọ pé bí mọ́tò wọn ló jákú, ṣé ẹ mọ̀ pé kì í ṣe pé mọ́tò takú, wọ́n yìnbọn ni o, ní dábàá ṣe dúró ó ti yé irú ọ̀bọ̀n tó gbọ́ ló mú dúró, ó bọ́lẹ̀ wọ́n kì í mú. now ohun tí wọ́n fẹ́ fàyọ fún wa rè, tí ò bá wá kí n ṣe pé dírẹ́fà yẹn bọ́ọ̀lẹ̀ níbẹ̀ yẹn tó ẹ pé ó sá lọ bó ṣe gbúrò ọ̀bọ̀n yẹn wọ́n á yìnbọn o, ìbọn tó bá wá yìn yẹn tó lọ ṣèṣe tó tún lọ bà lára àwọn ọmọ tá à ń wí yìí ń kọ́, a máa ṣẹ̀ máa gbọ́ wípé wọ́n ti pa wá láwọn ọmọ o, wọ́n dẹ̀ tún ṣẹ̀ wá ń béèrè 100 million naira o. ẹ wo gbogbo nǹkan tá a fẹ́ rèé, òun la ṣe ń tẹnumọ́, la ṣe ń pa láriwo wípé kẹ́yìn tẹ́ ẹ wà ní ètò yìí kẹ́ ẹ má sùn kẹ́ ẹ má wọ ara ro. ẹ já gbọ́ nǹkan tí bàbá yìí sọ, bàbá padà dé ká tẹ̀síwájú. And when they left, all of us stand up and start running.
My son is not a baby, a boy of 15 years. So he told me all the people are Fulanis and they are young boys. 5 of them carry AK-47. We don't know where. 5 of them, àwọn 5 pẹ̀lú AK-47 rifle lọ́wọ́. Ibo ni wọ́n ti ń rí? Ara tí mo fẹ́ mẹ́nu balẹ̀ kan rèé o, mo mọ̀ bẹ́ẹ̀ kẹ́ gbọ́ bẹ́ẹ̀ nítorí pé mo ti sọ rí wípé bí kú ilé ò bá bí náà bá tán lórí ẹ̀jẹ̀ òun tán lè kan náà kò sí bí ó ṣe máa wà. Báwo lè àwọn ará bí báwo ni wọ́n ṣe ní connection àwọn tí wọ́n ń gbé? Báwo ni wọ́n ṣe mọ̀ pé ojú ọ̀nà bí yìí la máa lọ dódà àwọn ará bí táìmù báyìí náà máa kọjá? Ẹ gbọ́, mo ti máa ń sọ láìmọ̀ ìgbà yìí pé ṣé rí màálù táwọn ará bí ń dà kiri wọ́n fi ń ya máàpù ilẹ̀ Yorùbá ni. Àtòǹdó, àtògùn, àtọ̀yọ́, àtọ̀ṣun, gbogbo ibi tí Yorùbá bá nílẹ̀ sí pápátá tẹ́ ẹ bá ti ráwọn Fúlàní tí wọ́n ń darán bẹ̀ wọ́n ń ya máàpù àdúgbò yẹn ni. n ló fi easy fún wọn lákàn tí máa mọ̀ náà pé abúlé bí la máa gbàjà sábúlé bí, abúlé bí la máa gbàjà sábúlé bí, abúlé bí ló já sábúlé tọ̀hún. Àmọ́ sí ẹ̀ṣẹ̀ ni pé àwa gba ìran Fúlàní mọ́ra. Àmọ́ lójú tí wọ́n sìn àwọn ni gẹ́gẹ́ bí àìmọ̀ṣe àti ẹ̀ṣẹ̀ wa. Tó tẹ̀síwájú. They get this gun. They were demanding ransom. The first person to be contacted is one of the husband of one of the staff. They asked him to bring 10 million. And the man was asking because he has a little girl that was always taken along with the mother. He was asking, what about my child? He told him that the daughter is with them and he too should raise 10 million for a person. Mo tún bẹ̀ gómìnà wa nípínlẹ̀ yìí àti ìjọba àpapọ̀. We want the government to come to our aid. We, the remaining parents, we hardly eat. Where can we get 10 million naira from? Ṣé gbọ́ wọn ìjọba náà ń bẹ̀ yẹn o àmọ́ wọ́n fẹ́ mẹ́nu lé kankan bẹ̀ kán tó mẹ́nu lé yẹn mo fẹ́ sọ gbólóhùn kan. Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ṣe wà sílẹ̀ ní àti ọrọ̀ ajé gbogbo baálé ilé ló mọ̀ lẹ́nìí wípé àti rí ọwọ́ tì bọ ẹnu fún ẹni tó bá jẹ́ pé ó jẹ́ mẹ̀kúnnù ọlọ́run average Nigerians irú wọ́n mọ àyè tìlú yìí wà. Ṣé rí àárín ọ̀rọ̀ tó fẹ́ sọ ń bí báyìí ọ̀rọ̀ tó fẹ́ sọ ń bí lórí ọ̀rọ̀ ransom pé báwo làwọn ṣe fẹ́ wá owó jáde lòun tí wọ́n fẹ́ sọ àmọ́ tó fẹ́ fi ṣáájú ọ̀rọ̀ ni pé àwọn táwọn jẹ́ baálé ilé gan ó difficult fáwọn gangan láti mú ọwọ́ lọ sẹ́nu. Ṣé wá rí ibi tọ́rọ̀ dé dúró yìí bàbá ló sú wa ó tó ká sọ bẹ́ẹ̀ àmọ́ kò gbúdọ̀ sú wa kò dẹ̀ gbúdọ̀ rẹ̀ wá. Ó ń ṣẹlẹ̀ ní Àbújá ní ìlú tó jẹ́ wípé olú-ìlú orílẹ̀-èdè Nàìjíríà ni tó lè jẹ́ kó jẹ́ ibi ìsinmi jù tó jẹ́ kó jẹ́ àti àbáwọlé àti àbájáde àwọn ẹ̀ṣọ́ aláàbò tó máa jẹ́ gìrì pa tí ẹgbẹ́ ẹni máa wojú wọn gan bóyá adiju rìn ni nítorí pójú a máa pójú òun àtàwọn irú àwọn bẹ́ẹ̀ èèyàn bẹ́ẹ̀ kò gbúdọ̀ ṣe mẹ́rin àmọ́ èmi àti yín gbọ́ o ìpè wọn nínú ẹ̀rùn kí náà pè NDA àbí kí náà pè ṣé wọ́n wọ ọbẹ̀ ṣọṣẹ́ àbí wọ́n wọ ọbẹ̀ ṣọṣẹ́ wọ́n tún jíìyàn gbé nínú bẹ̀
tó dẹ̀ jẹ́ yìí pé ibẹ̀ ń ṣàbújá o, ibi tí mo sọ Ìkàdúná ló wà o, ní Jájì. Ibẹ̀ ni NDA office wà. Àmọ́ tàbújá tà ń sọ yìí nítorí pé olúùlú tó jẹ́ ó jẹ́ ìgbàgbọ́ ni pé ibẹ̀ gbúdọ̀ jẹ́ ibi tó máa jẹ́ ibi ìsinmi àti ìfọkànbalẹ̀. Àmọ́ ẹ wo bí Àbújá ṣe rí lọ́wọ́ yẹn, bó ṣe ń gbóná girigiri. Ẹ wo ipò tí àwọn ajínigbé, ẹ wo ipò tí wọ́n fi Àbújá sí. Ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ kẹ̀ kò ṣe ọ̀rọ̀ tó le o, àti yanjú ẹ̀ kò ń ṣe nǹkan tó ṣòro. Mo ṣèlérí fún yín pé mo ní fọ́nrán tí mo fẹ́ play fún yín níbi tí a ti máa gbọ́ òkodoro ọ̀rọ̀ lórí irú ìgbésẹ̀ tó jẹ́ kí wọ́n gbé tó bá jẹ́ wípé wọ́n ṣe tán láti dá àwọn ará bíi láti dá wọn lọ́wọ́ kọ́. Mi ní fẹ́ gbà yín lákòókò lórí irú ìlérí tí mo ṣe fún yín yẹn. Ẹ jẹ́ ká kàn gbọ́ ni o, ká gbọ́ ohun tí arákùnrin ìsọnú ẹ̀. Bàbá wa dé padà sórí ètò, bẹ́ẹ̀ bá lọ́ọ̀ láti sọ màá fàǹfààní lẹ̀ fún yín. Bẹ́ẹ̀ bá fẹ́ pè kẹ́ ẹ pè sórí ètò kẹ́yìn náà dá sí i. Bẹ́ẹ̀ bá wá lè pè ní comment section wa, ẹ tẹ̀ kẹ́ ẹ tẹ̀ ṣọwọ́ síbẹ̀ ká gbọ́ èsì tiyín náà lórí ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí àbí kì í ṣe bẹ́ẹ̀? Ẹ jẹ́ á lọ tá a bá padà dé, mò ń bọ̀. If you ask me, Rufai, I was expecting to see a commander-in-chief who will be touching down in Plateau, coming out of a military helicopter. I'm not talking of the presidential helicopter. A military helicopter in camouflage and steel helmet, assuring villagers. Assuring villagers that we shall get this rubbish done with. We shall stop this henceforth. Okay? Go about, touch the ladies, the women, touch the children, visit hospitals and so on. And after that, turn to your service chiefs and give them 1 or 2 weeks to produce the perpetrators. Tell your national security advisor, your DSS and the service chiefs to produce the perpetrators in the next 2 weeks or lose their jobs. This is the sort of decisiveness I expect to see from a commander-in-chief, from somebody who calls himself the father of this nation. What is happening? Just what is happening? Wow. Is it so difficult to get us out of this mess? We cannot crush these guys and kick them off our territory? Tó mo sì máa tún play lẹ́ẹ̀kan sí fún yín, àmọ́ kó tó dìgbà yẹn ẹ jẹ́ n sáré sọ̀rọ̀ díẹ̀. Colonel Azanire o, Stan Labo, àwọn ni wọ́n sọ ọ̀rọ̀ yìí. Àwọn náà ti fìgbà kan jẹ́ ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà. Ohun tí wọ́n sọ yìí, ohun tí wọ́n mọ̀, ohun tí wọ́n ti lápá ẹ̀ kọjá, tí wọ́n mọ bó ṣe ń ṣẹlẹ̀, tí wọ́n mọ irú ìgbésẹ̀ tí wọ́n lè gbé, tí wọ́n mọ àyè ọ̀nà tí wọ́n lè gbé gbà láti wọlé, láti da ọ̀nà wọn àti gbogbo ètò wọn, ètò àwọn boko alágbésùmọ̀mí, láti da gbogbo ètò wọn rú. Wọ́n jẹ́ kó máa yí ààrẹ orílẹ̀-èdè nínú gbólóhùn ọ̀rọ̀ tó sọ yìí wípé ó yẹ kó lọ sírú ibẹ̀ ni, not a presidential jet, helicopter ní kó lò, wípé military helicopter, pé káwọn kan tún lo helmet, steel helmet, káwọn náà lọ ọbẹ̀, kán lọ ṣe ìpàdé. Ó ti yé, kẹ́ lọ yọjú sí wọn bẹ́ẹ̀, kí wọ́n lọ tu àwọn aráàlú yẹn lọ́kàn, kí wọ́n fún wọn lọ́rọ̀ tùnú pé ẹ má wọ́rí o, ṣé ìtàn ṣe yìí wọ́n ń ṣe tiwọn ni. Ẹ ṣáà mọ̀ pé ìjọba orílẹ̀-èdè wa àwọn arọ́wọ́ wa. Káwọn wá padà lọ sí Àbújá, kí wọ́n wá kó gbogbo àwọn tí wọ́n ń bá wọn ṣiṣẹ́, àwọn lọ́gàálọ́gàá ni o, nínú iṣẹ́ ológun, yálà army, air force, navy àtàwọn míì náà tí wọ́n bá wà ńbẹ̀, bóyá paramilitary, mopo, NSCDC, gbogbo wọn, àwọn lọ́gàálọ́gàá nù wọn, kí wọ́n wá bá wọn ṣèpàdé, kán wá fún wọn ní gbèdéke ọ̀sẹ̀ méjì wípé
gbogbo àwọn tó wà nídìí ìbàjẹ́ yìí, gbogbo àwọn tó mọ̀kù tó ń ṣèkà orílẹ̀-èdè Nàìjíríà yìí, tí ẹ bá wá wọn jáde láàrin ọ̀sẹ̀ méjì, gbogbo yín iṣẹ́ yín tán. ẹ gbọ́ ṣáàdẹ̀ mọ̀ wípé General Abacha nígbà ayé ẹ̀ ó sọ gbólóhùn kan o. ó ní tó bá ti di ìgbà tí nǹkan bá ti ń ṣẹlẹ̀ tó ń dorírú, tó ń dojúrú, tó ń dẹsẹ̀ rú, tó bá ti ju 24 hours lọ, ó níjọba mọ̀ ń pa ẹ̀ o. ohun tá a dẹ̀ lè sọ pé bóyá ó fẹ́ jọ náà nìyẹn, nítorí pé ẹni yìí ń tó sọ yìí, a lè sọ pé àwọn ẹni yìí rì tí o, a lè sọ pé wọ́n sọ nǹkan tí wọ́n ò mọ̀, nítorí pé tán bá fún wọn ní 2 weeks yẹn, àwọn fúnra tó ń sọ̀rọ̀ yìí wọ́n mọ irú èsì tó jẹ́ kó jáde even before that 2 weeks. wọ́n mọ irú result tí ó máa ti yield before the end of that 2 weeks. kájẹ̀ láwọn bù ní 2 weeks wípé kíjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí wọ́n ó ṣe ní tó jẹ́ kí wọ́n ó ṣe. wọn ò sọ pé wọ́n ní o, wọn ò dẹ̀ sọ pé wọ́n mọ̀ ń pa ẹ̀ àbí wọ́n lọ́wọ́ sí i. àmọ́ gẹ́gẹ́ bí number 1 security officer, àkọ́kọ́ aláàbò orílẹ̀-èdè ni wọ́n jẹ́, àti ṣàkóso àti ṣọ́ àti ààbò àti ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà lórí lílọ bíbọ̀, lórí sísùn jíjí, lórí gbogbo ohun yòówù kọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà yìí fẹ́ ṣe, ìkáwọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló wà o. ìkan yẹn ni gbólóhùn tí wọ́n dúró lé wípé gbogbo àṣẹ ń ló wà lẹ́nu ààrẹ o. táàrẹ bá ní ó kún lórílẹ̀-èdè, ó kún ni, kò sí ẹni tó lè yẹ lọ́wọ́ wò. bí ààrẹ bá dẹ̀ ní ó fà, tó bá yẹ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè náà ni ó fà ní, tí kò sí anybody tó ní nǹkan kan tó fẹ́ sọ sí i. jọ̀ọ́ ẹ bá ń tún fọ́nrán yẹn play, ká tún ọ̀rọ̀ yẹn gbọ́ lẹ́nu ọ̀gágun yìí kí n tó wá mú wa lọ sí Ifẹ̀ lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá. ó ti yá. If you ask me, Rufai, I was expecting to see a commander-in-chief who will be touching down in Plateau, coming out of a military helicopter. I'm not talking of the presidential helicopter. A military helicopter in camouflage and steel helmet, assuring villagers. Assuring villagers that we shall get this rubbish done with. We shall stop this henceforth. Okay? Go about, touch the ladies, the women, touch the children, visit hospitals and so on. And after that, turn to your service chiefs and give them 1 or 2 weeks to produce the perpetrators. Tell your national security advisor, your DSS and the service chiefs to produce the perpetrators in the next 2 weeks or lose their jobs. This is the sort of decisiveness I expect to see from a commander-in-chief, from somebody who calls himself the father of this nation. What is happening? tó Ọlọ́run o, ṣe rí ọ̀rọ̀ yìí ò ń ṣe nǹkan tó le o. number 1 man tí wọ́n jẹ́ ààrẹ, àwọn náà mọ àyè tó orílẹ̀-èdè Nàìjíríà wà. ààrẹ náà ò dẹ̀ lè sọ fún wa pé àwọn ọmọ àyè tí orílẹ̀-èdè Nàìjíríà wà. àmọ́ ohun tó ń ṣẹlẹ̀ yìí, ṣé ká máa sọ pé omi pọ̀ jọ kà lọ ni? àbáwọn tí wọ́n ń sọ yìí, ṣé wọ́n á ní wọn ò rí tó ni? hello tó, ṣé ká ní wọn ò rí tó?
wọ́n mẹ́ni tó jẹ́ kí wọ́n dojú ọ̀rọ̀ kọ wọ́n mọ̀ pé mi àtẹ̀yìn kọ́. ṣe rí ọ̀rọ̀ yìí ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ yẹn lẹ̀ bẹ́ẹ̀ kì í ṣe pé a fẹ́ gbàgbé kọ́ ni mo sọ o nítorí pé ó sì kò ní tá a fẹ́ rìn ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ yìí ṣora wa nínú ẹ jẹ́ ká lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àdìmúlà gbogbo Yorùbá Ọọ̀ni ti Ilé Ifẹ̀ kí ni wọ́n bá wa sọ kí làwọn àlàyé tí wọ́n ṣe fún wa kí ni ìkìlọ̀ tí wọ́n ṣe fáráàlú kí làwọn ọ̀rọ̀ yànjú èyí tí wọ́n gba gbogbo ọmọ orílẹ̀-èdè bá a bá lọ tá a bá dé o tó bó bá kù sórí ètò láàrin mi àti yín àjọmọ̀ ó ti yá. The Ooni of Ife, Ooni Adeyeye Ogunwusi, has condemned the attack on 3 monarchs in Ekiti State that led to the death of 2 traditional rulers. The monarch also urged the federal and state government to expedite action on establishing community policing to stem the tide of insecurity across the country. Gunmen suspected to be kidnappers on Monday killed 2 Ekiti State monarchs on Ipao Oke Ako Road. The gunmen killed the Onimojo of Imojo in the Oye local government area, Oba Olatunde Olushola, and the Elesu of Esu-Ekiti in the Ikole local government area, Oba Babatunde Ogunshakin, while the Alara of Ara-Ekiti, Oba Adebayo Fatoba, in the Ikole local government area, escaped. Sources said the traditional rulers were returning from a function in Kogi State when their vehicles ran into the suspected kidnappers who had laid an ambush on the road. The chairman of the adjoining local council development area, Michael Ogungbemi, in whose domain the incident took place, said that the dead bodies of the 2 Obas had been recovered from the scene and taken to a mortuary. The council boss explained that information indicated that the traditional rulers who were coming from Kogi State were attacked in the Oke Ako area. The monarchs had driven past the checkpoint of the local security outfit when the incident happened. The Alara, upon escape, informed the local security of the development. The bandits were carrying sophisticated arms. Ogungbemi made this known. Reacting to the killing in a statement signed on Wednesday by his spokesman, Moses Olafare, Ooni described the incident as a sacrilegious audacity deliberately planned and executed to undermine the security capacity of Nigeria. He urged Governor Biodun Oyebanji and President Bola Tinubu to expedite thorough investigations into the killing and ensure that the perpetrators face the full wrath of the law. According to him, if this could happen to the traditional rulers, what would then become hope for their common subjects who look up to them for local security interventions? He said the recent spate of killings and kidnappings of traditional rulers and school children across the country highlights the urgent need for a robust community-oriented security system. The monarch argued that community policing, with its emphasis on local involvement, will be helpful in enhancing intelligence gathering, deterring criminal activities, and ensuring the safety of Nigerians. This is a pure sacrilege, and it is a deliberate display of criminal audacity to undermine the government's security control capacity. This reprehensible act has not only robbed us of noble leaders, but has also left a scar on the fabric of our unity and peaceful coexistence as a nation. The government must stop at nothing to ensure the perpetrators are arrested and made to face justice. We cannot continue like this. Several of our school children are still languishing in the undetected incarceration of these heartless terrorists. A party state chairman in Lagos State was a victim recently. What about the recently abducted school children in Ekiti State? 6 sisters in Abuja not too long ago, with one of them killed. Similar cases across the country. Who is safe in this country again? Enough is enough. The time should not be later than now for government, both at state and federal levels, to show practical capacity in the area of security management and operations. The traditional rulers in Nigeria must be motivated with statutory community policing policy needed to work officially with the government, as we remain the closest leaders to the people. We know the traditional techniques to get rid of all these unfortunate situations. We are no cowards
and we are ready to rise to the occasion defending our traditional land. Get us statutorily involved and see that what we inherited from our respective ancestors is still intact and real. tó ọ̀rọ̀ tí ó wáyé nìyẹn tí bàbá fi ránṣẹ́ ìyẹn Ọọ̀ni ti Ilé Ifẹ̀ àdìmúlà gbogbo Yorùbá lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ tí wọ́n gbọ́ sí ti kú ẹlẹ́sùn Èkìtì àti ti onímọ̀jọ̀ ti ìmọ̀jọ̀ Èkìtì kí Ọlọ́run bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀ bó tẹ̀lé pé wọ́n ní wọ́n ti rí òkú àwọn méjèèjì wọ́n dẹ̀ ti tọ́ wọn sí ibi ilé ìgbókùpamọ́sí. Àmọ́ ẹ má gbàgbé o wípé gbogbo ọmọ Yorùbá wọ́n pa ọba méjì nílẹ̀ Yorùbá o. Ìran Fúlàní àti ìran Bòròrò àwọn ni wọ́n pa ọba ilẹ̀ Yorùbá méjì o. tó a ó tún pàdé lórí ètò láyàjọ́ ọjọ́ ọ̀la kò ní jù báyìí lọ o lórí ètò lónìí èyí náà ní màá fi kásẹ̀ ńlẹ̀ oníyan yẹn wá ṣe ọlọ́kà yẹn sígbọ́n yín tẹ́ bá wà fìfẹ́ já kíyan adúgbò lọ́wọ́ yín pé ẹ kú wà ìbínú tọ̀lá aṣojú gbogbo wa èmi lèmi ò máa wá o ẹ̀yin náà ní sì máa bá gbogbo ẹni tó bá ní kí n lọ kí n má padà àyè yìí mọ́ ni ẹ máa bá ń sọ fún pé àwọn náà lèmi ò lọ ní padà dé ní bámọ́ lókè èèpẹ̀ Àdìgún lódòdó ràwọ̀ ni mò ń jẹ́ o ìjípò ni mi ọmọ adé tí wọ́n máa dábàá ọmọ alájọkújẹ́ lọ́ọ́ máa fọ̀gọ̀ sàárà kó mẹ̀jẹ̀ kúmẹ̀lùkù ìyẹn tó ti ní bàbá tèmi lọ́mọ eléégún re o ọ̀tá ọmọ jẹ́jọ mò ń fàsìkò ìdágbére fún wa wípé a kú àtàárọ̀ ká sùn láyọ̀ ká jí láyọ̀ o kédùmarè ó fohùn lè kojú wa o ire o. Disclaimer: the information provided by the speaker or presenter on the World TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. World TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.